ọjọ́ yìí rẹ̀ mú káàdì rẹ wá. mo sọ̀rọ̀ káàdì wàhálà rẹ dúró sí mi kí ló dé tẹ̀yìn èèyàn bí wọ́n bá ti ń wọnú àkáǹtì yín báyìí ẹ̀ tẹ̀ sáré kówó kó ń bẹ́ẹ̀ jó sinmi díẹ̀ fọkànlá rẹ balẹ̀ kí ló tẹ̀mí rẹ ṣe gúlegúle lórí owó. débi tí mo mú owó gẹ́gẹ́ wá ṣé èmi gẹ́gẹ́ sinmi ni kí ló fẹ́ jẹ́ owó sinmi sí. jó sinmi lọ́dọ̀ mi díẹ̀. kí ló fẹ́ sinmi fún ọlọ́run ní fún owó òní sinmi o ọlọ́run ní fún sinmi já lọ. ibo làwọn lọ báńkì òṣìṣẹ́ lónìí náà. báńkì wo ló ṣiṣẹ́ lónìí kí lọ́jọ́ òní tí báńkì ò fi ṣiṣẹ́. àtàkùrọ̀ ṣe ń ṣe ń jojú lórí owó. tó bá ti di pé owó bá ti wà fẹ́sà lọ́wọ́ tó bá jẹ́ ọjọ́ sẹ́dẹ̀ báńkì ò ṣiṣẹ́. ó láwọn tábà sọ̀rọ̀ tí wọ́n fi sí báńkì fún wa. ògùn sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí náà lọ títí náà bó láṣẹ pín owó o. dáhùn ló gba 1.5 náà. mọ̀jà ìgbà gbogbo owó tẹ tinú tí ẹ báyìí. kí la fẹ́ sẹ́kù fún kí la fẹ́ tẹ owó kù fún. tọ́ mọ̀ gbọ́ mi wo bí jẹ́ sọ̀rọ̀ fún àdàkóró báńkì nísìnyí wọ́n ti ní òfin tí owó ńláńlá bá ti fi lè wọnú àkáǹtì rẹ̀ ọ̀ gbọ́dọ̀ gbàgbẹ́ tẹ́tẹ́ ọba gbàgbẹ́ tẹ́ EFCC yóò wá gbé ọ. olùgbé kọ̀ọ̀fẹ́ dídá fún EFCC.